Àpèká mo tún dé gbọ́rin délẹ̀ yọ ọmọ lágbó ìjọ. Ìlú Jùmọ̀kẹ́ àpèká bá tẹ́wọ̀ rẹ̀ ní rẹ̀ kúkú wọ ni. Àpèká ògbó ọmọ bá ìlú ràwọ̀. Àpèká ògbó mo rí bà lọ́dọ̀ ẹ̀yìn àjù ni lọ. Ìborí ládéládé tí mẹ́lẹ̀ yìí nǹkan máa wí. Ìborí lóye tí mẹ́lẹ̀ yìí nǹkan máa wí. Ìbá gbogbo babaláwo tí mẹ́lẹ̀ yìí nǹkan máa wí. Àbárúbáyé nílé Ifá. Àbárúbáyé lọ́dọ̀ gbogbo babaláwo. Mo kí babaláwo rọjú kókó. Àpèká ògbó mo ní báyà torí àbárúbáyé tí ì ṣe ni. Ọ̀rúnmìlà àdákùn dábọ̀ òbí ẹ̀ẹ́dẹ́nu. Àpèká ti dé o. Ìbá gbogbo ìyá mi ti bẹ́lẹ̀ yìí nǹkan máa wí. Ẹ̀yin ìyá mi ọlọ́ta àká ọlọ́rọ̀ àká. Ọlọ́tì ìkaragbọ́dọ̀ dẹ́nu oko. Ìdàndẹ́gìrì tí ń dámọ̀lẹ́ ẹ̀kún à ń ṣe kọ́ńdúkọ́ńdú. Ọdún ìfẹ́ ògúnlé agbóríṣe 2023 là ń ṣe lónìí. Bàmí olóyè Akínbọ́lá olóyè Èdè. Ìfọ́gbẹ́wì àtọ́dún ìyájọ́ péjú ṣe tẹ̀mí ni. Bàmí àràbà wọ́ ìlú Àjàgà àtẹ̀. Ìyẹ̀rọ òkè ọlọ́bà láti bàbá rẹ̀ ṣe. Ìyẹ̀rọ òkè ọlọ́bà lání bínú lélẹ̀. Ọmọ lẹ́nà mi tí mo rí tí mo dáta là mí lọ́bẹ̀. Ìyẹ̀rọ òkè tí mo rí tí mo dáta là mí lọ́wọ́. Ẹ ti rọra là mí o. Bàmí Ajíbọ́lá. Bẹ́ẹ̀ bá là mí dé má máa jábẹ́ òjìlẹ̀. Lọ́wọ́ mi. Àpèká ti dé o. Àṣegbàgbà lágbà o. Ìbá. Alápẹ̀ká ìbá lọ́jọ́ ajú nílò. Àpèká
kí máa jayé lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹni ní ọmọ nílé nílé ayé, odò ní òrùlù wà rẹ̀ lọ. Ìyẹ̀rù ó kí máa jayé lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Alágbèéká ìbá lọ́dọ̀ ojú mi lọ. Alágbèéká ìbá lọ́dọ̀ ojú mi lọ. Ìbá ẹ̀yìn gbọ́lá ẹ̀ àwọn ṣe báyìí. Ọkọ̀ orí balẹ̀ gbàgbàgbà o. Alágbèéká ìbá lọ́dọ̀ ojú mi lọ. Ọmọ lẹ́nu ni òkú ọdún o. Ẹ̀fọ́ pẹ̀lẹ́ lọ́lọ́yè rí ìlú o. Bàmí Abímbọ́lá bí wọ́n bá ń pẹ́ wọ́n ní ìwọ ni o. Bàmí Àràbá Jágá ẹ̀fẹ̀ bí wọ́n bá pẹ́yìn ní ẹ̀yìn kọ́. Ẹ̀yin lẹ́ sọ̀jẹ̀ yìí tẹ́ mọ́jẹ̀ yìí wù o. Ọ̀jẹ̀ tí fi màlúù pọ̀lú ọdún egúngún bá dé. Ẹ̀sìn ìjọba ọlọ́jẹ̀ ọ̀.